Ìgbà ìmọ̀, ìgbà ìmọ̀, ìgbà ìmọ̀, ìgbà ìmọ̀, ìgbà ìmọ̀ mà leléyìí o, Olúwa dáríjì ni. Ojú dúdú ló máa jẹ́ ń ṣe, àìmọ̀kànmọ̀kàn ló máa jẹ́ ń ṣe, àìmọ̀kànmọ̀kàn tó lè rán yàn lẹ́wọ̀n. Ọ̀pọ̀ ló ti rìnrìn àrè tó sì jáláìsí tó kú dànù tí wọ́n mọ bí ó kú sí. Ọ̀pọ̀ ló kúkú àìmọ̀dí. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ọlọ́pàá múnírógà tó ti bẹ̀ tó sì dèrò ẹ̀wọ̀n tán rí mọ́. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ òun ló ṣèèṣì rìn tó bọ́ sọ́wọ́ ọdẹ tí ń ná lóògùn ká tó ti bẹ́ẹ̀ tó ya wọn dínú tó kú. Òun la fi gbé tó ìjáde pé gbogbo tó ti ṣẹlẹ̀ sẹ́yìn sí àwọn kan ká jẹ́ ká máa fi tó yín létí àádẹ́jọ́ máa fi kọ́gbọ́n. Bàbá, kí lorúkọ yín? Yes, sir. Ẹ kọjú sílé. Orúkọ mi ni Akínwùmí Ìdòwú Surajudeen. Láti àdúgbò wo? Ẹ̀gbá ni o. Ibo lẹ́gbàá? Abẹ́òkúta. Kò sí agboolé lábẹ́òkúta? Agboolé Olúkọ̀tún. Olúkọ̀tún lábẹ́òkúta? Ní Ìlúgùn Àsálú. Ìlúgùn Àsálú. Bá a wà. Kò ní bàjẹ́. Bó bá wù yín ẹ fi Ìbàdàn sọ̀rọ̀, bó wù yín ẹ f'Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀, bó bá sì wù yín ẹ padà sẹ́gbàá. Ilẹ̀ Ẹ̀gbá. Gbogbo ohun tó bá ti wù ní kẹ́ ẹ lọ. Yorùbá dáadáa ni gbogbo rẹ̀. Bẹ́ẹ̀ni. Ìhín ilé ọ̀hún ilé òjò kò ní rọ̀ púpọ̀ mẹ́jẹ. Ǹjẹ́ lè rántí ìgbà kan tí ẹ gbàgbé tẹ́pọ́lọ́ lọ yọ yín tí ò jẹ́ kẹ́ jáláìsí tó dàbí ìgbà ìmọ̀ tágbàlagbà ò gbọ́dọ̀ dánrú ẹ̀wò nísìn? Bẹ́ẹ̀ni. Ẹ sọ. Ìgbà ìmọ̀ mo lè pè ní ìrédè òru, gẹ́gẹ́ bí àṣà ọ̀rẹ́ mi kan, òru òmẹ́ni ọ̀wọ̀. Wọ́n á ní òru òmẹ́ni ọ̀wọ̀. Nígbà kan wà tí a sì kéré dáadáa, tá bá ti lọ sí patí, a máa hùn wá ká tètè kúrò ní patí yẹn. Pàápàá tí wá ti jẹ́ pé bí aago méjìlá, aago kan, aago méjì lóru. Ṣé wá tètè kúrò, ẹ tètè kúrò patí, ẹ tètè kúrò báwọn? Patí aago kan òru ti kúrò ní alẹ́. Pé ká tó kúrò patí. Fẹ́ sọ nìyẹn. Tó bá dé patí, a bá máa dé patí, a lè débẹ̀ ní nǹkan bí aago 9 mẹ́wàá. Àmọ́ tó bá ti di pé òde yẹn ò ṣe dáadáa, kò rọ́kè, àròbìnrin bá jó lójú agbo, patí ó ti dọ́ọ̀lù, ẹja máa lọlé. La bá lọ patí kan ní Ìlúgùn náà ń pe àdúgbò yẹn. Nígbà tó dín nǹkan bíi aago kan òru, kò sí nǹkan kan, patí ti dọ́ọ̀lù. Bá a ṣe gbéra nìyẹn pé ó ti dá ẹ̀rọbìnrin fọwọ́ tẹ̀ la. Ẹ̀rọbìnrin fọwọ́ tẹ̀ tá a lè bá jó. Àti kékeré ti bàjẹ́. Bí a sá ṣe gbéra nìyẹn ni àti ọ̀rẹ́ mi. Kí lorúkọ ọ̀rẹ́ yín? Wálé lorúkọ. Ṣé ṣe ń bẹ láyé dìsìn? Ọlọ́run ti mú ọ̀dọ̀. Ṣé kìí ṣe inú ìjàngbọ̀n náà ló bá lọ́ngbà náà? Ìjọ̀gbọ̀n kọ́. Ó ti jẹ́ǹtù, oníkálukú ti jẹ́ǹtù. La bá gbéra, bá ṣe gbéra tá à ń bọ̀, èmi lọ rẹ́ǹtì ilé ni. Wálé ọ̀rẹ́ mi, òun náà rẹ́ǹtì ilé. Ilé ibi tóun rẹ́ǹtì sí, ó jẹ́ ẹ̀yìn ilé ti ọ̀dọ̀ tèmi. Àwa ń bọ̀, bá ṣe ń bọ̀, nígbà tó tó nǹkan bí aago kan kọjá, a kọjá ilé tọ̀dọ̀ wa gangan, ilé family house wa gangan. A ti kọjá ẹ̀ sókè, à ń lọ sí Ìmàlà ni wọ́n ń pè bí tí a rẹ́ǹtì ilé sí. Àti àwọn Abẹ́òkúta, wọ́n ti máa ma bẹ́ẹ̀ wọ́n ti máa mọ Ìmàlà. Tá a bá ti kúrò ní ọjà Ẹlẹ́gà, tá a mórí lé ọ̀nà Ìlúgùn high school, a máa wo Ìlúgùn high school lọ́ọ̀kan, la máa kan Ìmàlà. Kí ló ṣẹlẹ̀ lójú ọ̀nà? Bá a ṣe wá ń lọ, a kàn rí mọ́tò kan tó tanná lọ́ọ̀kan tó ń bọ̀. Bí mọ́tò yẹn ṣe tanná tó ń bọ̀, a ní Wálé, ọlọ́pàá ló ń bọ̀ yìí o. Ọlọ́pàá ni ọlọ́pàá kọ́, ó dà jẹ́ ká dúró. Àwa ṣe bí ẹni tó ń tọ̀, pé tí ó bá jẹ́ ọlọ́pàá, tá a bá kọ̀ sí agboolé, wọn ò lè rí wa mú. Bí mọ́tò yẹn ṣe débi ọ̀dọ̀ wa, ó kàn pàtó. Ẹ náà mọ̀ pé ìrìn burúkú lẹ́rìn tí wọ́n tẹ̀ bí sábọ́lọ́pàá, ẹ̀ ń rárìn wẹ̀yìn, ìrìn fúra. Bá a ṣe àní eléyìí ò ṣe ọlọ́pàá, bá a ṣe gbéra tá a fẹ́ máa lọ, ó bá dá wa dúró. Ń bo lẹ́ ń lọ, ń bo lẹ́ tí ń bọ̀, à ń bọ̀ láti patí ni. Nídà yìí, à ń lọ ilé wa ni, ilé wa là ń lọ. Ń bo ní ilé yín? Ilé ìyá aláta. Ó lóun mọ ìyá aláta, òun ò mọ̀ wá ń bẹ̀. Ibẹ̀ làwa ń gbé. Ó dà ẹ wá wọlé, ká wọlé kóun gbé wa lọ sí ilé ìyá aláta, kóun jí aláta, kí aláta lè sọ yí pé ọ̀dọ̀ òun là ń gbé. A ò lè wọlé o, a lè wọ inú mútọ̀. A fà títí ńgbà táyà, àwa sọ pé ó dà máa tẹ̀lé wa ká máa lọ. Tá bá ti ń lọ, tá bá ti dé ilé ìyá aláta, ká jí aláta kó lè sọ fún un pé ọ̀dọ̀ òun là ń gbé. Lílọ tá ń lọ, a kọjá ilé àwọn Wálé ọ̀rẹ́ mi tá a jọ ń lọ, a ti kọjá ilé ẹ̀. Àwọn dádì Wálé, àwọn sùn níta, mo rò àsìkò ooru ni. Mo ní Wálé, jẹ́ ká lọ jí dádì. Ó ní má jí wọn o,
tábàjì wọn ní ká sọ pé a ti ń bọ̀ lóru ó dà já máa lọ. Ó kù dé àwọn ilé aláta lọ́ọ̀kan ilé tá à ń gbé ìyànà kan wà lọ́wọ́ ọ̀tún ọkùnrin yẹn ní òun ti ń yà lọ́nà báyìí o ipe tá à ń gbé òun lọ òun ò mọ̀ bóyá ọ̀dọ̀ àwọn gáǹgì òun gáǹgì wa là ń gbé òun lọ pé kó má dàbí pé bóyá a fẹ́ tàn òun lọ pa síbẹ̀ ní pé ṣé a mọ̀ yìí pé òun nìkan ló wà nù ọkọ̀. òun nìkan ló wakọ̀. Ṣé bí a mọ̀ yìí pé àwọn olè wá ká ládélé yẹn ó lówó ládùúgbò wa ń gbà yẹn. Ṣé a rántí pé ní ọ̀sẹ̀ tó lọ lọ́wọ́ àwọn olè wá ká ládélé mọ́lé a ní àmọ̀ mọ̀ ẹ̀dẹ̀ ń gbàdúgbò yìí. Ẹ̀sìn mọ́ lóòótọ́. àmọ̀ ẹ̀ wá lẹ́ẹ̀mọ̀. àparọ́ ni pé àmọ̀. Irọ́ ti wà látàrí láti kékeré. So bí ìgbà ìmọ̀ ni bí ó ṣàṣe sọ pé òun ò lè bá wa débẹ̀ yẹn ohun tóun ṣe ni pé òun ó pariwo lé wa lórí tóun bá ti pariwo àwọn ará àdúgbò wọn á jáde síta. bí wọ́n bá wá mọ̀ yín àwọn mọ̀ bí wọ́n bá sì mọ̀ yín àwọn mọ̀. tí wọ́n bá ti jáde síta tí wọ́n bá mọ̀ wá wọ́n á mọ̀ pé ilé wọn là ń gbé. Mọ́ wálé kó tó máa pariwo lé wa lórí tí ká lọ jí dáàdì. Ó ní má jí dáàdì o. Ó lẹ́ẹ̀kan náà kan gbọ́ pínpín ó ti ń hàn bí mi ṣe jáde ni mo kàn lọ padà lọ jí dáàdì ọ̀rẹ́ mi yẹn ni. Bó ṣe hold wálé nìyẹn pé ò lè lọ ìkejì ẹ ti ń sálọ ó ní kò sálọ ó lọ pé dádì àwọn ni ó lọ pé dádì àwọn. ìrìn mú fura dání. bí mo ṣe lọ jí dádì nìyẹn mo dé ọ̀dọ̀ dádì mo ní dádì à ń bọ̀ láti patí ni wọ́n sáré àyà wọn ti já à ń bọ̀ láti patí ni irọ́ yẹn kan sáré wá sí mi lórí ni mo ní patí táwà inú kan máa ń run èmi inú oògùn tí mo máa ń lò ilé ló wà nítorí ká tètè kúrò ní patí yẹn tí a fi lọ mo ní wọ́n ti mú wálé mọ́lẹ̀ wọ́n ti ń kígbe olè lórí bí dádì ṣe tẹ̀lé mi nìyẹn bàbá sáré dé ọ̀dọ̀ ọkùnrin yẹn báyìí ọ̀dọ̀ ọkùnrin yẹn ó wá jẹ́ ẹni mímọ́ dádì wọ́n sọ pé ẹ̀yin tí ẹni dádì wọn. láago méjì òru. first born mi lọ́kùnrin ni ọmọ yìí ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ lélẹ́yìí. kí ló ṣẹlẹ̀ lóru yẹn. wọ́n sá sọ̀rọ̀ ṣá ó sá fi wálẹ̀ ó nítorí bàbá yìí ni òun ṣe fi wálẹ̀ bá a ṣe lọ ní àwa lọ adélé tán a lọ sùn làwa ń ròyìn pé wálé ọkùnrin yìí ẹ̀mí ò fi wálẹ̀ o tó bá máa dijọ́ kejì ó lè máa lé wa ó lè wá fọlọ́pàá mú wa ní inú ilé o kí láwa ṣe mo ní wò èmi dẹ̀ ń bọ̀ wá síbàdàn ní ó kù bí ọ̀sẹ̀ kan gbà mo ní wò èmi ń lọ ìbàdàn lọ́la tílẹ̀ bá ti mọ́. kí ló wá ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀. so ní ìkan ti sá wá bàdàn ọ̀sà ló ń bọ̀ ẹ̀yìn sá lọ. èmi wá síbàdàn. níbo lọ̀rẹ́ yín sá lọ. ọ̀rẹ́ mi sá lọ ìtòkù wọn pàdúgbò yẹn ní ìtòkù inú ìgbò. sẹ́yìn wọn á rí mú káyìn kí ló yá gbọ́ tó ṣẹlẹ̀ lẹ́yìn ìbàdàn. nígbà tó wá di ìjọ́ kejì tèmi débàdàn èmi wá tún tẹlifíṣàn sí OGTV Ogun State television. ẹ kọjú sílẹ̀. Ogun State television mo túnu tẹlifíṣàn mo fẹ́ gbọ́ ròyìn ó kàn ya mo kàn rí ìròyìn aago 7 ọwọ́ pálábá àwọn ọlọ́ṣà wọ́n wá sí àdúgbò ìmàlà pé àwọn àti ọlọ́pàá wọ́n jọ fìjà pẹ́ẹ́ta pé ọlọ́pàá kan ló kú àwọn olè bíi 4 wọ́n wá ṣó wọn mo rí wọn àwọn olè bíi 4 tán ṣó tí wọ́n ti pa kalẹ̀ wọ́n á rò pé níwájú ilé ọ̀dọ̀ wa gangan iwájú ilé ọ̀dọ̀ mi gangan nígbà tó wá di ẹ̀yìn ọ̀sẹ̀ kan tí mo wá padà lọ sí Abẹ́òkúta tí mo wá rí Wálé ni Wálé wá sọ pé Ìdòwú Ọlọ́run ló yọ wá tó bá yẹ pé òun ò lọ sí ìtòkù ni pé ṣé mo mọ̀ pé ọ̀dọ̀ mi lòun máa sùn lọ́dọ̀ mi tó bá di nǹkan bí aago 5 fẹ̀rẹ̀ ó máa gbéra lọ sọ́dọ̀ ẹ̀ torí ilé tóun gbé dẹ́kìn ni ilẹ̀ máa ń mú ooru àsìkò ooru náà ọ̀dọ̀ mi ló máa ń sùn so tó bá di bí aago 5 òun máa ń ṣe bí àwọn iṣẹ́ àgbàro kan nínú oko ńgbà yẹn òun àfẹ́ lọ ó ní táìmù yẹn tóun bá jí tóun lọ pé àwọn ọkùnrin tó rí wa ní ìjẹta yẹn tó bá rí òun tàbí pé bí àwọn èrò ṣe pọ̀ tí ọkùnrin yẹn lè lọ pọ́ìntì wa pé àwa òun rí yín lóru òun rí wa lóru ṣùgbọ́n tẹ́lẹ̀ kan ni pé àwọn tí wọ́n pa yẹn pé wọ́n ti jà ń bẹ̀ bí ọ̀sẹ̀ tó kọjá. wọ́n ti kọ́kọ́ jà bí ọ̀sẹ̀ tó kọ bẹ́ẹ̀ ni wọ́n pààyàn gbà yẹn. wọ́n pààyàn gbà yẹn wọ́n tún wá padà wá sádùúgbò yẹn níwájú ilé ọ̀dọ̀ wa gangan wọ́n á rò pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ká ní pé sálọ ń gbà yẹn ni ọkùnrin ò bá pọ́ìntì wa. ṣé wọ́n á rí i pé wúwo ẹ̀ ń bèrè òru. bẹ́ẹ̀ ni. kí lẹ sọ fún àwọn ọ̀dọ́ tí ń rìn lóru báyìí. ni mo fẹ́ sọ fún àwọn ọ̀dọ́ tí ń rìn lóru pé kí wọ́n ṣọ́ra ṣe lórí ìrìn òru pé tí ó bá tiẹ̀ sí tọlọ́pàá ọmọ tó bá rìn lóru ní ìsìn yóò bá rẹ̀ lájàalẹ̀ àjàalẹ̀ yẹn tún le ju pé ọlọ́pàá tiẹ̀ tún mú lọ. ọ̀rọ̀ ni ẹ̀gbọ́n ẹ̀yin ọ̀dọ́ ìgbà ẹ̀mọ́ tí wọ́n nìyẹn wọn náà nígbà ẹ̀mọ́ tiẹ̀ ṣùgbọ́n tẹ́ bá ti gbọ́rọ̀ àwọn ìgbà ẹ̀mọ́ báyìí ó yẹ ká ṣera ró kírú ìgbà ẹ̀mọ́ yẹn mọ̀ ṣẹlẹ̀ nínú ayé tiẹ̀ Ọlọ́run lè yẹ ká ṣẹ̀mí nù
títí ọ̀la a tún máa gbádùn ara wa.